Àwọ̀lú má tẹ̀, ìwọ̀n ara rẹ̀ ló mọ̀. Láyé àtijọ́ tó jẹ́ pé àlejò tuntun bá ṣẹ̀ṣẹ̀ wọ̀lú kan, wọ́n á máa gbé lórí ìgbéléwọ̀n irú ìwà tó bá ń bẹ lọ́wọ́ rẹ̀ kí wọ́n ó tiẹ̀ tó worú ìran tó ti wá. Ọkùnrin kan wà, Jẹ́jẹ́láyé lorúkọ rẹ̀. Iṣẹ́ ajé ni Jẹ́jẹ́láyé ń wá ká. Tó fi gba ìlú ìmọ̀wọ̀n ara ẹni lọ. Ó di gbádàgbọ́n rẹ̀. Ó dé sílùú ọ̀hún. Ìlú ìsìrè. Alábẹ́láhán lọ̀pọ̀lọpọ̀ àwọn tí ń gbé bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ wọn èyí gbàgbé ọ̀rọ̀. Nígbà Jẹ́jẹ́láyé dèlú yìí. Kò sẹ́ni tó mọ bàbá rẹ̀. Kò sẹ́ni tó mọ̀ràn tó ti wá. Síbẹ̀ gbogbo èèyàn wọn mọ̀ pé nìkan wọ̀lú. Kì í kú ṣe pé bóyá torí ariwo tí máa ń pa. Àbí torí pé máa ń fira rẹ̀ hàn. Ṣùgbọ́n torí bó ti mọ̀ wọn ara rẹ̀ tó ní. Jẹ́jẹ́láyé bá kí àgbàlagbà lo èdè àpọ́nlé. Ni kì í fojú tẹ́ńbẹ́lú ọmọdé. Jẹ́jẹ́láyé yìí lòde tí wọn ò bá pè sí. Àwùjọ bí tí wọn ò bá ti fọ̀rọ̀ lọ. Kì í bá wọn yọnu sí. Bẹ́ẹ̀ ni wá fi ìdí kókó ọ̀rọ̀ tí ò bá kàn lọ́wọ́ lẹ́sẹ̀. Bó bá wà níbì kan bí wọn bá ń sọ̀rọ̀ àbòsí lọ́wọ́. ń ṣe ni Jẹ́jẹ́láyé ó rọra sún àga rẹ̀ wájú. Àbí kó wulẹ̀ dìde kó ń bẹ̀. ń lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn bá tiẹ̀ ń wò pé ó ti ní ìgbéraga jòjé. àwọn ẹlòmíà ronú ọkàn wọn pé ó jọ ọkùnrin lásán. wọ́n lẹ́rù ní ń bà á. síbẹ̀síbẹ̀ kò mọ̀ sẹ́nì kankan tó lè nà ká àléébù sí. bóyá ó rí òun fín ni. àbí n tó fi ṣe òun rèé. nígbà tí ò ní kọjá àyè rẹ̀. kò pẹ́ kò jìnnà. ń lálejò tuntun míì náà tún wọnú ìlú. orúkọ rẹ̀ a máa jẹ́ àṣetẹ́. àṣetẹ́ ṣe ń wọ̀lú. àwàdà àti àpárá tí ò nítumọ̀ ló fi wọ̀lú tí ń bóyin kẹ káàkiri. àfi àṣà tòun ti gbogbo nǹkan ṣẹ̀ǹbáyé ìlú ọ̀hún. eléyìí tí ò tí ì yé dáadáa. yóò máa fi hàn pa mẹ́ẹ̀dín. ó bá bá àṣà wọn kan pàdé. eléyìí tó ṣàjòjì sí. kàkà kó farabalẹ̀. ó béèrè ìbéèrè. ó kẹ́kọ̀ọ́. yẹ̀yẹ́ ni ó máa fi rú nǹkan bẹ́ẹ̀ ṣe. bá ṣe tẹ́ bá lọ sóde. tó bá wọn àgbàlagbà ń bẹ̀. tí ò tiẹ̀ bìkítà àti kí wọn rárá. ọ̀rọ̀ náà ìtí ìtọ́rọ̀ lásán. yóò ti bẹ̀rẹ̀ sí ní máa bá wọn ṣàríyànjiyàn. bí ìgbà tó ń bọ́mọ inú rẹ̀ sọ̀rọ̀. bí wọn bá ń sọ̀rọ̀ ẹnìkan láì dá. bí wọn bá kó náà bò sí mẹ́nìkan. àṣetẹ́nu ó wà láàárín wọn ń bẹ̀. ọjọ́ wọn ò tọ́jọ́. oṣù wọn ò tóṣù. ẹnu ti ń kun àṣetẹ́ nínú òlú tó ṣẹ̀ṣẹ̀ wọ̀. àwọn èèyàn ó ti bẹ̀rẹ̀ sí ní nàka àléébù sí i. ó bá kọjá wọn á fojú tẹ́ńbẹ́lú wò. wọn á wò ó tì kàtẹ́gbẹ́. nígbà tó yá ìtìjú òun àbùkù kò mọ̀ jẹ́ kí àṣetẹ́ ó jáde kó nù ilé mọ́. wà á di pé bó bá fẹ́ ra nǹkan. yóò dúró títí tójú ó fi bora kó tó jáde kó nù ilé ni. títí yọwọ́ wọlé. gbogbo àwọn tí ń bá ṣàbòsí tẹ́lẹ̀. gbogbo àwọn tí wọ́n jọ ń bóyin kẹ káàkiri. tí ń gbayì lọ́wọ́ wọn tẹ́lẹ̀. ló bá padà wá dẹni yẹ̀yẹ́. ọ̀sán kan òru kan. ń làṣetẹ́ fi kẹ́rù rẹ̀. tó fòrú bojú ìsàlọ̀. nírọ̀lẹ́ ọjọ́ kan. táwọn àgbààgbà lù ọ̀hún. tí wọ́n jókòó sábẹ́ igi ọ̀dán. tí wọ́n ń tàkúrọ̀sọ. wọ́n wá mẹ́nu lórí ọ̀rọ̀ àṣetẹ́. wọ́n bá rántí Jẹ́jẹ́láyé. wọ́n bá ṣe ìgbéléwọ̀n àwọn méjèèjì. ẹnìkan wá ń béèrè pé kí ló dé. tó ìjẹ́ pé àṣetẹ́ ló kàbùkù. ti Jẹ́jẹ́láyé. tí wọ́n jọ wọ̀lú. lásìkò tí ò jìnnà síra. tó sì dẹni tí ń gbayì. nìkan nù wọn. bá rán wọn létí òwe Yorùbá tó wí pé àwọ̀lú má tẹ̀, ìwọ̀n ara rẹ̀ ló mọ̀. A man guarded with self-respect walks into a new